wá fẹ́ béèrè nípa nǹkan tó fẹ́ kán máa ṣe, a ò ní kẹ́ ṣe anything. All you need to do is ẹ lọ ṣiṣẹ́. Islam àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. Allah kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run Olódùmarè torí pé Ọlọ́run Olódùmarè kò lẹ́sìn. So a ò market ẹ̀sìn kankan fún anybody. So kí yẹn wà lẹ́yìn tó bá fẹ́ sọ anything kan sọ sí ká tó continue. Okay, máa sọ nǹkan kan láàrin yẹn. MS ẹ fọkàn balẹ̀. Mi ní bí yín nípa Ifá, nípa ìṣẹ̀ṣe, nípa nǹkan kan. Gbogbo yẹn ní láti páyà nípa ẹ̀. Ṣó ti yé? Ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ logically. Ṣé bí the only thing tẹ́ fẹ́ ni kí n má bí yín pé kí ni ká máa ṣe. Mo promise yín kí ni ká máa ṣe ìyẹn. Mi ò ní bí yín nìyẹn mọ́. But bẹ́ẹ̀ ni down question yẹn bàbá ńlá rọ́ nìyẹn. So long as tẹ́ bá lè béèrè question lọ́wọ́ tèmi, ẹ gbọ́dọ̀ ready láti answer question. So ẹyọ kan yìí máa fún yín kí ni ká máa ṣe yẹn mi ò béèrè lọ́wọ́ yín mọ́. Tó dà bẹ́ẹ̀. Kí n tún sọ, Ọba, we are here to iron out all what we have been reading. Àwọn nǹkan tá a ti ń kà tẹ́ ẹ sọ wípé kò rí bẹ́ẹ̀. Èmi dẹ̀ ti sọ pé máa dá yín lóhùn àbí. Ẹ ṣe sùúrù. So nǹkan tá a torí ẹ̀ wá ń bí nìyẹn. I'm not here to answer any question. Àwọn nǹkan tá à ń kà yẹn o, irọ́ ni, òdodo ni, nǹkan tá a fẹ́ mọ̀ lálẹ́ yìí nìyẹn. Tẹ́ bá wá ní àwọn ìbéèrè mi tẹ́yìn fẹ́ bi mí, ẹ invite mi sí orí page yín tí n bá ráyè máa wá. It's as simple as that. Ibi àwọn èèyàn ló ń sọ pé nǹkan tá à ń kà irọ́ là ń pa, ìtùkùtù là ń tú. Àwọn nǹkan yẹn la fẹ́ fi wọn aráyé kí wọ́n rí. Ẹlẹ́ẹ̀kejì Ọba, àwọn èèyàn mọ bá ṣe ń ṣe shows wa. Tá a bá gbé àwọn nǹkan yìí wá tó bá jẹ́ English ni tí n bá kà ní English, Olówó Èkó máa ń tú sí èdè Yorùbá. Kò ń ṣe pé bóyá mò ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. No. Tí n bá kà ní English, nǹkan tí mo kà ní English yẹn, wọ́n á tú sí èdè Yorùbá nítorí àwọn tí wọn ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì yẹn. Torí ìyá wa tó wà níbí tó máa béèrè question, English ló gbọ́, wọn ò gbọ́ Yorùbá púpọ̀. So wọn ò lè kà ní English ká tó sọ pé kán tún tú ní èdè Yorùbá. Ṣé understand? So ìyá wa yín sìn ìdí tí Olówó Èkó fi wà níbí nìyẹn in case tí wọ́n bá fẹ́ tú anything. Àwọn náà lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní èèyàn kan lè ka Arabic kẹ́lòmíì tú sí Yorùbá. Èèyàn kan lè ka English kẹ́lòmíì tú sí Yorùbá. Wọ́n free. But báwa ṣe ń ṣe style tiwa láti ilẹ̀ òun nìyẹn. So àdẹ̀lẹ̀ débì ká change ẹ̀. So ẹ ṣé gan. Ó yá ẹ máa sọ. ẹ jọ mo ní comment kékeré kan Ọba. báwo náà lè ẹjọ ṣe sùn ẹjọ wọn bìnrin Ọba ṣe gbogbo kí n lo ẹ̀ka ti yan lọ. Mr. Aládélé ẹ mute. Naam, ẹ ṣé mo ti yan mute. Mr. Aládélé mute. Naam. Mr. Aládélé mute. Ṣé kí mute? Ó yá ká ló fẹ́ sọ̀rọ̀. Náà ẹ ṣeun. Ọba ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé. A ò gbọ́ yín mọ́ o King ẹ jẹ́ kí Islamic acknowledge. Ẹ ṣeun mo ti ń sọ̀rọ̀ báyìí. Àwa mi máa ń tó mùtù mi àwa tẹ́ ẹ rí. King ẹ mute ẹ jẹ́ kí Islamic acknowledge sọ̀rọ̀. Islamic knowledge sọ̀rọ̀. Mo kí gbogbo ilé ẹ kálẹ̀ o. Nínú nǹkan tí mo gbọ́ nínú nǹkan tí MS tí wọ́n sọ, wọ́n ní pé àwọn fẹ́ clarification pé àwọn ti notice pé ẹ̀sìn Islam yìí nígbà tó dé wọ́n wá fi ṣe arúmọjẹ fún àwọn bàbá wa ni. Irú ọ̀rọ̀ yìí náà ìdí tí àwọn àfáà wa tán ṣe sọ pé question náà ò máa wá dáhùn question kò sí bá ṣe ń dáhùn question. Irú ọ̀rọ̀ yìí báyìí sì ń claim ni. Wọ́n need the evidence láti substantiate ẹ̀. Pé ṣé arúmọjẹ ìyàn kan lè dédé jáde kó kàn sọ̀rọ̀ pé báyìí ni nǹkan ṣe rí àyàfi kó lẹ́rìí pé bẹ́ẹ̀ ni nǹkan yẹn ṣe rí. Àwa náà máa wà in position láti sọ pé rárá o bó ṣe sọ yẹn ṣé bẹ́ẹ̀ lórí ṣó gbọ́ ọyé àbó gbọ́ ọyé lóòótọ́. Ẹ ṣeun. Ó yá ta ló fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ Ọba ká tó máa tẹ̀síwájú ẹ jẹ́ kí n fi MS Bàbá lọ́kàn balẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìbéèrè tí mo ní fún MS Bàbá kò ń ṣe ń tẹ́yìn ọṣẹ máa sá fún. MS Bàbá lè máa mọ̀ fá kódà àṣà Yorùbá tó ń polówó lè máa mọ̀ kò sí ohun tó burú níbẹ̀. Ṣùgbọ́n fíìdì tó kẹsẹ̀ bọ̀ yìí òun mọ̀ nǹkan kan nípa Islam tó wrong.
he who comes to equity must come with clean hand. A béèrè ohun tẹ́ ń sọ yìí níbo lẹ ti rí ilẹ̀ gbà lérò kí ni opposite tẹ́ ń confam present. normal question nìyẹn náà ẹ gbọ́dọ̀ béèrè náà so simple nǹkan tó kà jáde níbo lẹ ti rí. ṣe jàre simple as that. ms bàbá ṣe question eléyìí le ni pé nǹkan tó kà jáde níbo lẹ ti mú jáde. ìyẹn ò ṣe kó ìyẹn ò ṣe iṣu náà àwọn nǹkan tá a fẹ́ kà a máa gbẹ̀rí jáde wọ́n máa rí náà ṣe understand. mò ń bọ̀ lówó èkó ìyẹn ẹlẹ́gbẹ̀ẹ́ kan then ẹlẹ́ẹ̀kejì tẹ́yìn gan bá rí ọba mo lè play fídíò tí mo fi challenge àwọn àǹfààní yẹn níbí kẹ́yìn fún ara yín kẹ́ gbọ́ nǹkan tó wà níbẹ̀ ni wípé àwọn nǹkan tá à ń kà ẹ jáde ẹ wá sọ fún wa bóyá irọ́ ni àbóòtọ́ tẹ́ bá dẹ̀ wo àwọn àfáà tí mo dárúkọ àwọn àfáà yìí gan wọn ò sí ńbẹ̀ ṣe understand àwọn àfáà ńláńlá ni mo dárúkọ but nísìnyí táwọn àfáà yìí ti wá tán dẹ̀ sọ pé àwọn kájú àwọn lè dáhùn gbogbo àwọn ìbéèrè yẹn so why tẹ́ tún fi ń sọ pé ẹ fẹ́ béèrè question lọ́wọ́ mi question for what? I am not here to answer any question. I want be kẹ́ wá clarify àwọn nǹkan tá à ń kà Quran ni a máa gbé jáde hadith ni a máa gbé jáde anything tá a bá kà a máa fún yín ní reference ibi tá a ti kà a ò kọ́ àwa kọ́ la kọ́ it's as simple as that. ẹ ṣé. ọba ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọba ẹjọ́ ọmọ ní question number 1. fún àwọn Quran verses àbí hadith tó bá ti ń mú wá ẹ máa kọ́lẹ̀ ẹ máa check ẹ̀ so bóyá irọ́ ni à ń pa bóyá òdodo ni gbangba ti dẹkùn báyìí kedere dẹ̀ ṣe tán tó fẹ́ bẹ̀ wò so Allah's wife ladies first ẹ ṣé. Ẹ kálẹ́ everybody ọba mo greet yín salamu alaikum ti àwọn Muslims so first claim tèmi nínú Islam ìdí tèmi fi sọ wípé Islam is a bad terrible idea ni wípé nínú Islam a ti kà ní pé ẹ lè fẹ́ ọmọdé ẹ dẹ̀ lè bá a sùn. Màá repeat ara mi nínú Islam Allah subhanahu wa ta'ala ó ti fún wọn ní permission pé wọ́n lè fẹ́ ọmọdé wọ́n dẹ̀ lè bá a sùn. Proof mi ẹ̀rí tèmi ní fún yẹn à lọ sínú Quran nísìn so mo ń quote from Surah Al-Talaq aya number 4 mo máa gbé sórí screen mo ń bọ̀. Surah Al-Talaq Quran chapter 65 aya number 4. Now, nínú àyà yìí ń sọ̀rọ̀ nípa divorce tẹ́ bá fẹ́ kọ̀yàn sílẹ̀. And nínú àyà yìí Allah mention 3 categories of obìnrin. Ó mention àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù tán tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n lẹ̀ o ẹ máa dúró so and so. Ó mention àwọn tí wọ́n ò tí ì ṣe nǹkan oṣù ẹ máa dúró náà so and so. And then last one ó ní pé àwọn tó lóyún tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n sílẹ̀ ẹ ní sùúrù kó bí ọmọ yẹn so a máa gbóhùn sókè a máa ka àyà yìí first. Tá bá ti kà á tán a gbé tafsiri síta. Tá bá ti ṣe yẹn náà tán mo máa gbé àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin àwọn school of jurisprudence àwọn Shafi, Maliki, Hanbali and Hanafi káwọn náà wá sọ sí. Now olówó èkó ẹjọ́ ẹ tẹ̀síwájú. Ó ní as for your women past the age of menstruation. Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù. In case you do not know. Bóyá tí o bá mọ̀. Their waiting period is 3 months. Àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù mẹ́ta. And for those who have not menstruated as well. Àti fún àwọn ọmọ kékeré tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù ọjọ́ orí wọn ò tí ì tẹ́ni tó lè ṣe nǹkan oṣù. As for those who are pregnant. Àti fún àwọn tó lóyún náà. Their waiting period ends with delivery. Àwọn tó lóyún yẹn tó bá ti bímọ ní àsìkò àti dúró wọn tán. And whoever is mindful of Allah, kẹ́ni tó bá ń ṣe ti Allah, He will make their matters easy for them. Allah máa jẹ́ kí gbogbo nǹkan tí wọ́n jẹ́ ìrọ̀rùn á ṣe ní ìrọ̀rùn fún wọn. Now, mo fẹ́ kí gbogbo ilé pay attention ni pé Surah Tanka yìí, Surah àkọsílẹ̀ ni, Surah of divorce. So obviously, Surah yìí ó ń address àwọn tó ti marry ló máa wà fún because tẹ́ bá marry lẹ lè ṣe divorce. Ẹni tí kò bá marry kò lè ṣe divorce. Now, àwọn obìnrin mẹ́ta tí Allah mention nínú àyà yìí, ó ní pé àwọn tó bá ti ṣe nǹkan oṣù wọn tán tẹ́ pé wọ́n ń ṣe nǹkan oṣù mọ́ wọ́n ti old wọ́n ti wà menopausal wọ́n ń bleed mọ́ ní pé tẹ́ bá fẹ́ kọ irú obìnrin yẹn sílẹ̀ o
3 months ìdá ló ń pè ní Lárúbáwá ó mean waiting period ìgbà tó máa fi dúró because láyé ìgbà yẹn a ní nǹkan tó ń pè ní pregnancy test láyé ìgbà yẹn ṣe understand but nísìn àti ní pregnancy test so tẹ́ bá ń ka àyà yìí ẹ máa view it as a old school pregnancy test now mo máa wá gbé tafsir síta because a lè ṣàlàyé àyà yẹn fúnra wa a máa lọ sí àwọn scholars and Ọba Solomon mo ní 3 different scholars tí mo fẹ́ gbé wá kó bá wa ká kà. First one is by Ibn Abbas. Ibn Abbas ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Olówó Èkó tẹ́ bá ti ready. Ibn Abbas sọ wípé and for such of your women as despair of menstruation. Wọ́n ní fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù. If you doubt about because of old age. Nítorí pé àgbà ti dé wọ́n ti darúgbó kùjẹ́kùjẹ́. If you doubt about their waiting period. Tí o bá ṣe iyèméjì nípa àsìkò àti dúró wọn. Their waiting period shall be 3 months. Àsìkò àti dúró wọn jẹ́ oṣù mẹ́ta. Upon which another man asked. Ọkùnrin mi béèrè pé. Oh Rasulullah. Muhammadu. What about the waiting period of those who do not have menstruation because they are too young? Kí ni àsìkò àti dúró fún àwọn ọmọ kékeré àwọn ọmọ pẹ́níṣín tí wọ́n ti máa ṣe nǹkan oṣù torí ọjọ́ orí wọn kéré gan. Their waiting period is 3 months. Àsìkò àti dúró tàwọn ọmọ yẹn náà jẹ́ oṣù mẹ́ta ìyẹn fún àwọn ọmọ kékeré. Another man asked, what is the waiting period of those who are pregnant? Ọkùnrin mi béèrè pé àsìkò wo ni láti dúró fún àwọn tó ní lóyún. Their waiting period shall be till they bring forth their child. Fún àwọn tó lóyún ni tó bá ti bímọ. And whoever keepeth to Allah's duty. Ẹni tó bá gbọ́ gbogbo nǹkan tí Allah sọ tó mú tá Allah ṣe. Whoever fears Allah regarding what he commands. Ẹni tó báyà Allah tó tẹ̀lé gbogbo òfin Allah. He will make their matters easy for them. Allah máa ṣe gbogbo nǹkan ní ìrọ̀rùn fún wọn. Thank you. Madegbe, another scholar. Jaka Ibn Kathir. Ibn Kathir said the iddah of those in menopause and those who do not have menses. Wọ́n ní tẹ́ bá fẹ́ kọ́ obìnrin tí wọ́n ti kọjá àti ṣe nǹkan oṣù àti àwọn tí ó ti máa ní nǹkan oṣù. Allah the Exalted clarifies the waiting period of the woman in menopause. Allah sọ àsìkò àti dúró fún àwọn obìnrin tí wọ́n ti darúgbó tí wọ́n ò ṣe nǹkan oṣù mọ́. And that is the one whose menstruation has stopped because of her older age. Ó nítorí pé wọ́n ti darúgbó nǹkan oṣù wọn ti dúró. Her iddah is 3 months. Ó ní oṣù mẹ́ta lè fi máa dúró fún wọn. Instead of the 3 monthly cycles for those who menstruate. Ní ìyẹn fún àwọn tí wọ́n ti máa ṣe nǹkan oṣù náà. Nǹkan oṣù mẹ́ta ló ní. The same for the young who have not reached the years of menstruation. Ó ní fún àwọn tí wọ́n ti máa ṣe nǹkan oṣù wọn tí tó àwọn tó lè máa ṣe nǹkan oṣù. Now, mo máa dúró níbẹ̀, ìbéèrè mi méjì nìyí. Kí ni age marriage nínú Islam? Number 1. And number 2, according to nǹkan tá a kà, ṣé lóòótọ́ ni ṣé a lè fẹ́ ọmọ kékeré a dẹ̀ lè kọ̀ sílẹ̀? Because tó bá mean pé a ti kọ̀ wọ́n sílẹ̀, ó means pé a ti bá wọn ṣe àjọṣepọ̀ ni. Because nínú àyà 33:49, ó ní pé if you marry a believing woman, tẹ́ bá fẹ́ obìnrin tó nígbàgbọ́, tẹ́ ẹ bá fọwọ́ kàn before you touch them, ẹ ti divorce wọn, ẹ ti talaki wọn, wọn ò need láti dúró, kò need waiting period. But nínú àyà yìí, a ti rí wípé waiting period ti wà. Why? Because wọ́n ti ṣe àjọṣepọ̀. So, èmi máa mute, máa fún one of our Muslim brothers ní chance láti respond sí mi. Ẹ ṣé sà. Ó yá, ta ló fẹ́ fún wọn lésì? Ṣé àfáà àgbà ló fẹ́ fún wọn lésì ni? Bọ̀ tó inú mi máa dùn kí àfáà àgbà máa coordinate kíní ẹ̀. Ta lẹ fẹ́ kó fún wọn lésì àfáà àgbà? Ta ló máa fún wọn lésì? Ẹ hàn mute o. Àlífàgbà àbí wọn sí bímọ ni. Mi tí ẹ mọ̀ pé ti mute mi. So ta lẹ fẹ́ kó fún wọn lésì? Èmi ni màá fún wọn lésì. Àbí ṣá anybody náà àwọn brothers tán fẹ́ sọ̀rọ̀. Ẹ kò tẹ̀síwájú. Tẹ́ bá ti tẹ̀síwájú, àwa lè ṣe talik. Gbogbo nǹkan báyìí náà láti yanjú tẹ́lẹ̀. Hayakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وبعد. Sister tí wọ́n sọ̀rọ̀ ṣé wọ́n lè kó ti àyà tí wọ́n fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí then ẹni tó bá wọn gbé sójú screen kó bá wọn gbé síbẹ̀ padà. Surah Al-Talaq, ilé bá ayah ń gbé sí number lọ́dọ̀ 4. mi bí báyìí. Okay, ẹ jẹ́ kí sister yẹn máa answer èmi máa gbé sí lọ́dọ̀ mi. Now. èmi máa gbé sí lọ́dọ̀ mi mo lè bá ń gbé sí lọ́dọ̀ mi. Òun nìyí lójú screen o. Okay. Now, òótọ́ ni pé Ọlọ́run ọba àlékè ọlá ó sọ̀rọ̀ nípa process tọ́lák nínú Al-Qur'an ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa dáadáa. ta ló jáde. kí ló ṣẹlẹ̀. Network ni. ẹ padà send request o. ọba Solomon ẹjọ sẹ́yìn nìkan lẹ ní moderator mi báyìí sá. kí lẹ wí. sẹ́yìn nìkan lẹ ní moderator. ẹ̀mí ni. ẹ̀yin nìkan lẹ ní moderator. tẹ́ ẹ̀rù pé bí wọ́n já wọn ni. no. bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ó jábọ́. ẹnìkan pé ní moderator tó wà ń bí dáàrẹ kí n jọ gbogbo wọn pé ní moderator rẹ. Ẹ tẹ̀síwájú kẹ́ ṣàlàyé ẹ̀. nǹkan tẹ́ gbé wá kọ́ ni problem ẹ bá gbé wọn sókè tó bẹ́ẹ̀ pọ̀ já wọn bọ́ ni àní fẹ́ fara gbà yẹn. ẹlú ọ̀gá ẹ má wọrí a máa gbé wọn padà wá sókè. àfa ẹ padà sẹ́ẹ̀dì request. bọ́tí ní òbí lè kún já wọn bọ́. kọ́ wọlé. kò sẹ́nibọ̀ tó lè já wọn bọ́ ń bí kò sí àwọn aláwo nínú àwọn ilé tó fẹ́ já wọn bọ́. ṣé ẹ wo comment section tí bàbá yẹn wà níbẹ̀. ẹ wo comment section ṣé wọ́n wà ní comment section. ẹ bá wo comment section yìí tẹ́ wà lókè. Kí lorúkọ wọn náà? Alifa àgbà. Jẹ́ bá wa power tap lọ, ẹ máa gbé like yẹn lọ sókè. Ẹ máa join the team Ọba Solomon, ẹ send the 1 coin sókè. Ọba ẹ̀yin náà yẹ kẹ́ máa set the live goal now. Thank you for hosting us, Sha. òtítọ́ gangan ni kókó ó bá wọn kan sẹ́ǹdì ó bá wọn kan má sẹ́ǹdì ẹ ṣú ọ̀pọ̀ wọn ó kì í sẹ́ẹ̀tì pé wọ́n ẹ pè wọ́n lórí fóònù but tí ní pé kẹ́ ẹ double tap so that kí life yẹn lè máa lọ sẹ́lẹ́nsẹ́ ẹ double tap kí ni wọ́n wí. wọ́n nípa wo ẹ ṣe sùn wọ́n náà ò bóyá ọ̀dọ́ àwọn pé àwọn change internet àwọn ni so wọ́n máa join wa padà. okay. Oh yeah, ẹ máa continue. Ẹ lè continue kẹ́ máa dáhùn question yẹn lọ. Naam, ẹ ṣeun. Àkọ́kọ́ nǹkan tí wọ́n gbé wá yìí kí àwọn èèyàn mute. Everybody mute please. Gbogbo wọn ló ti mute. Naam, alhamdulillah, summa salatu wa salamu ala rasulillah, Muhammad ibn Abdullah wa alihi wa sahabatihi wa sallim. Al-Qur'an ìwé òfin tí Ọlọ́run fi ṣètò gbogbo nǹkan tá a máa ṣe nínú ayé ni lára nǹkan tá à ń ṣe láyé òun náà ni pé à ń marry lára èyí náà ni pé àwọn èèyàn ń divorce Ọlọ́run bá wá ṣàlàyé fún wa bá ṣe marry nínú Al-Qur'an yìí kan náà ó tún wá padà ṣàlàyé fún wa pé òkè tí marriage ò bá work mọ́ you have right to divorce. Al-Qur'an a máa ń ṣàlàyé ní ọ̀nà mẹ́ta bẹ́ẹ̀ ni àkọ́kọ́ ká ṣe tafsir al-Qur'an
bil Qur'an ká mú àyà kan nú al-Qur'an ká fi tú al-Qur'an eléyìí ni tó fi ń wọlé jù. Ẹlẹ́ẹ̀kejì ni tafsir Qur'an ká wá lo hadith ká lo nǹkan tá Ànábì sallallahu alaihi wasallam sọ nípa al-Qur'an yẹn ká fi ṣàlàyé ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta wá ní pé kí ni àwọn àáfàá sọ tá a bá rí àyà tó túnú al-Qur'an a máa nílò hadith tá a bá rí àyà tó tú pẹ̀lú al-Qur'an tí a rí àyà tó tú pẹ̀lú hadith a wà ó pé kí ni àgbọ́yé àwọn àáfàá lórí ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta ni màá ṣe ń sìn pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé Khalifa gbà ṣé kí n continue? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. King Mo ti James. padà Wa alaikum salam. mo ti padà dé King alhamdulillah. James. Àlífà àgbà. Now, Ẹ jọ tó Ọlọ́run. Ata ló ń wò yìí. ta ló ń wò mí? Kí lẹ sọ? Ọ̀dọ̀ King ni King James. Ẹ jọ tó Ọlọ́run kó wọ́n bá di wípé bíbí la fẹ́ sùn sílé ni. No, Ṣé rí Al-Qur'an tó ń kà nǹkan tó ń kà lọ látàárọ̀ báyìí? no. Wọn ò ní divorce ò dá o. Point tó ń proof ń bẹ̀ ni wípé ọmọ kékeré náà sọ̀rọ̀ nípa Ọba Solomon ẹ má wọrí agbọ́ wọn yé ẹ jọ ẹ má wọrí agbọ́ wọn yé agbọ́ wọn yé ẹ má wọrí sí. Hello sir. Bóyá wọ́n sì máa yọ yín dànù. Agídí ti fẹ́ pọ̀ jù. Yes. We are not here for playing. Gbogbo alaníṣẹ́ lápá. Nǹkan tó fẹ́ clear láàrin yẹn ni wípé ṣé lóòótọ́ ni wípé àwọn ọmọ kékeré yẹn ní ẹ̀sìn Mùsùlùmí gbà pé kó máa fẹ́ wọn àbí irọ́ nǹkan tó sọ pé ká bá wa clear nìyẹn. Ẹ ṣeun kò sà. God bless you. Ọba ṣé mo lè repeat the question mi? Ẹ Go jọ. on. Okay, now. Okay, Ellie, go ahead. Ẹ jẹ́ n repeat the question mi. Now, a ti rí nínú àyà yìí pé àyà àkọ́ tẹ́ bá fẹ́ kọ̀yàn sílẹ̀ ni. Ó dẹ̀ mention 3 categories of obìnrin. Ó mention tẹ́ bá fẹ́ kọ àwọn tó ti ń ṣe menopause lẹ̀. Allah subhanahu wa ta'ala ó ní kẹ́ ẹ dúró 3 months. Ó dẹ̀ tẹ̀síwájú ó sọ pé àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. Ṣẹ̀dá mọ̀ pé verse yìí ó ń kọ̀yàn sílẹ̀ ni, which means pé ẹ lè marry ọmọ kékeré ẹ dẹ̀ lè kọ̀ wọ́n sílẹ̀, which automatically means pé ẹ lè fẹ́ wọn ẹ dẹ̀ lè bá wọn sùn. Okay, ẹ ṣeun sister. Verse tẹ́ka yìí kò mean pé ẹ lè fẹ́ ọmọ kékeré. Kódà kò sọ wípé àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. Àwọn tí wọn ò ṣe nǹkan oṣù ló sọ. Wallati lam yahidna, those who have reached a marriageable age but they are not menstruating. And aya Quran mi ló máa easily já irọ́ yín. Tí Quran bá fẹ́ sọ̀rọ̀ nípa pé yín ò tí ì reach a specific age, á ṣàlàyé ẹ̀. Ẹ lọ sí Suratu Nur verse 57. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣí lọ́dọ̀ yín King Jasmine. Suratu Nur verse 57. Báwa Ẹ jẹ́ ká expand ṣàlàyé tí ò King yé Jasmine woman so yìí that ká wọ́n lè ṣàlàyé máa ẹ̀. display. Tí ẹ bá ti gbé sí big screen, má bá yín Ẹ dẹ̀ bá gbé display sí big screen. ká Ẹ compare gbé mi sí Suratu Nur verse 57 verse àbí. 57 ká compare àwọn verses méjèèjì yìí. Suratu Nur verse 57. Verse 67 àbí. Yes. $67 àbí 57. 57, 5, 7. Ṣé ìbá iná lẹ́ ń sọ sáà? Rárá. Látọ̀ sábà náà lè dín náà káfọ́. Bismillahir Rahmanir Rahim. Ya ayyuhal ladhina amanu liyasta'dhinakum alladhina malakat aymanukum. 57. 5, 7. Suratu Nur 57. Yes. Ẹ̀yin gbé sórí screen àbí ẹ máa ṣe. Ẹ lè bá a gbé síbẹ̀ o. Ẹ má wọrí. Ẹ gbé sí. Ẹ má wọrí. Ẹ̀yin lè gbé sí bẹ́ẹ̀ lẹ́ bèrè kó lè confam fún àjẹ́ pé irọ́ náà lọ́kà fún yín. Bẹ́ẹ̀ ni kísà yẹn náà lè bá a gbé sí. Nǹkan tó wà 57 lè lè ṣe. Suratu Nur verse 57. Bẹ́ẹ̀ ni sà. Bọ́ mo lè bá yín gbé Suratu ìtọ́ wà Suratu ní sàtà. 58, sorry, 58. Now. Okay, bismillah. Ẹ jẹ́ bá
kí n kà á bí. ẹ jọ sà tẹ bá ti ń kà lọ ní English ó yá olówó èkó wọn bá wa tún ní Yorùbá. irọ́ kó má bàa tún Yorùbá sà ẹ má Brother wọrí. Islamic knowledge ẹjọ́ ṣé Yorùbá yín dá gájá dáadáa àbí kémi wọn àti sí Yorùbá. ẹ yá ẹ bá wa tún ní Yorùbá. ẹ máa bá a tún sheikh torí Yorùbá mi ò. a rọ èmi lọ́rùn gidi gan brother Justin ẹgbẹ́ sójú screen bẹ́ẹ̀. náà a fẹ́ rọ Bẹ́ẹ̀ni èmi sà. lọ́rùn púpọ̀ jù láti tún ní àti lárúbáwá sí Yorùbá. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. ẹ jẹ́ kí èmi náà try kí n ṣí ní ọ̀dọ̀ mi dé. láti English lẹ máa ṣe tún sí Yorùbá wa àgbọ̀ lárúbáwá o. ok ẹ jẹ́ kí n try láti search fún English version. mo lè máa ka English bí bá Sheikh. ok ó yẹ máa kà. O you who have believed, now gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ onígbàgbọ́. let those whom your right hand possesses and those who have not yet reached puberty among you ask permission of you before entering at 3 times. àwọn ọmọ kéékèèké àmì àwọn tí ọwọ́ ọ̀tún yín possess ìyẹn àwọn tẹ́ kó lẹ́rú látọjú ogun àti àwọn ọmọ kéékèèké right who are yet to reach puberty àwọn tí wọn ò tí ì rí ti age maturity ní mọ́mọ́ ìfẹ́ sọ maturity ní Yorùbá ni o àwọn tí wọn ò tí ì rí ti age tí wọn ti bàlágà. tí wọn ti bàlágà ẹ ṣe àwọn tí wọn ti bàlágà nínú yín ẹ jẹ́ kí wọ́n seek permission ẹ ní láti go further ju bẹ́yẹn lọ because law tó wà láàrin ìkọ́ni nǹkan tá a fẹ́ discuss a very clear example nípa bí Quran ṣe máa ń sọ̀rọ̀ walladhina lam yablughul hulma those who are yet to reach the age of puberty àwọn tí wọn ò tí ì bàlágà nínú yín ẹ place verses méjèèjì yìí sister side by side ẹ place verse yìí sẹ́gbẹ̀ verse tẹ ẹ̀ka lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ nípa wàláti lam yahidna àwọn tí wọ́n ṣe menstruation is it àwọn tí wọ́n ṣe menstruation ni àbáwọn tí wọ́n ti reach age menstruation ṣùgbọ́n tí wọ́n ò ṣe ẹ tún padà ká àlùkùránì ẹ tún padà ká àkọ́tọ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan yẹn ẹ tún padà ká again. verse tí mo kà. ẹ jọ jẹ́ ká dáhùn. no kì í sọ̀dọ̀ kì í sẹ́yìn. okay no hold on ẹ tún padà ká ìkọ́tọ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan yẹn ẹ tún padà ká again olówó èkó. ṣé èmi ni àbí sísá náà. yes sir ẹ já ká again because okay ní ká now tún padà gbọ́ ọ̀kọ̀tọ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan. gbogbo ilé ẹgbọ́ o ẹ dẹ̀ mọ̀ pé sura talak nìyí o divorce nìyí o ó ní as for your women past the age of menstruation. fún àwọn obìnrin yín tí wọ́n ti kọjá tí wọ́n ò ṣe nǹkan oṣù mọ́. ẹjọ king ẹ bá wa mute ẹkọ ẹjọ ẹ má bínú tẹ bá ti sọ̀rọ̀ tẹ má bá wa mute àti ali náà ẹjọ sá ó ní as for your women past the age of menstruation. fún àwọn obìnrin yín tí wọ́n ti kọjá nǹkan oṣù ṣíṣe. in case you do not know. bóyá tí o ò bá mọ̀. their waiting period is 3 months. àsìkò tẹ́ fi máa dúró fún wọn jẹ́ oṣù mẹ́ta gbáko. And those who have not menstruated as well. Àti àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù. And as for those who are pregnant. Fún àwọn tó lóyún o. Their waiting period ends with delivery. Àwọn tó lóyún yẹn bọ́ bá ṣe bímọ ní àsìkò àti dúró tán wọn. And whoever is mindful of Allah. Ẹnikẹ́ni tó ń gbọ́ tàlá tó ń ṣe tàlá. He will make their matters easy for them. Máa ṣe gbogbo nǹkan wọn ní ìrọ̀rùn. Solomon, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Ẹ mọ̀ pé gbé àwọn scholars wá. Àwọn the same for the young who have not reached the years of menstruation. Fún àwọn ọmọ kékeré tí wọn ò tí ì tó ẹni tó lè máa ṣe nǹkan oṣù bí ọmọ ọdún kan ọmọ ọdún méjì ọmọ ọdún mẹ́ta àwọn ọmọ píníṣín tí wọn ò tí ì tó ẹni tó lè máa ṣe nǹkan oṣù. Ọba Solomon, simple question mi ni wípé tí ẹjọ Mr. Malik, simple question mi ẹjọ ẹ má bínú 1 second. a ti sọ fún yín pé kẹ́ má ta sínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. ẹjọ ẹ má bínú okay ẹ má bínú now tí Islam ò bá fàyè gbà pé a lè fẹ́ a dẹ̀ lè kọ ọmọdé sílẹ̀. What are children doing in the chapter of divorce? Kí ló ń ṣe ń bẹ̀? So, kọ́ bá mi answer question. Nǹkan tó ní kẹ́ clear mọ́ nìyẹn sà. Ó yá àlè fàgbà.
Now, ṣé mo lè dáhùn question yìí sá? Ẹ jọ̀ọ́ ẹ fún mi láyè kí n dábàá. Ìwà Ẹ má rí màmá ẹ̀rí wa. Àkọ́kọ́ ẹgbẹ́ mi sí biscuit. Gẹ́gẹ́ but bẹ́ẹ̀ ẹ ṣe jọ ẹ bá àfáà wa wa máa ti gbé ṣàlàyé fún mi. ẹgbẹ́ kámẹ́rà yẹn sójú kan sódà ká lè máa rí ìkọ̀tẹ́ bá ń kà. À ń rí báyìí Àfáà wa ó ti clear ṣàlàyé báyìí. fún ilẹ̀ àyà tí wọ́n mú wánú sọ́tò náà rí ní àyà 68 yìí. Ó ń ṣàlàyé bẹ́ẹ̀ ṣe bá ọmọ kékeré lò pé ọmọ kékeré tí ò tí ì reach puberty káwọn ọmọ àìtí ìwọlé ó mi pé wọn ò tí ì rí. Èmi wàá tún fún yín láyà kan sìn. Tẹ́ bá wọn ní sọ́tò nìsá Quran chapter 4 ní àyà ẹlẹ́ẹ̀kẹfà. Ẹ wojú screen yìí. Ó ní and test the orphans. Àwọn ọmọ òrukàn ẹ máa dán wọn wò in their abilities nínú òye wọn until they reach marriage able age. Títí wọ́n fi máa dé age téèyàn máa ń lọ lé ọkọ. Títí tó máa fi dé age téèyàn máa ń gbé ìyàwó, téèyàn máa ń lọ́kọ. Ó mì pé nínú Islam a ní age téèyàn máa ń lé ọkọ, ó ní age téèyàn máa ń ní ìyàwó. And that is the age of puberty tí wọ́n ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan. Now ẹ já lọ sínú Suratu Tọ́lá tí wọ́n gbé wá ní Quran chapter 64. Ní Quran chapter 65 rather ní verse 4. Wọ́n sọ ìran obìnrin mẹ́ta síbẹ̀. Ó ní and those who no longer expect menstruation. Àwọn obìnrin kan bẹ wọ́n ti wọ menopause. Wọn ò retí nǹkan oṣù mọ́. Among your women nínú àwọn obìnrin yín. If you doubt, then their period is 3 months. Tẹ́ bá páyà ẹ jẹ́ kí wọ́n dúró sínú ilé fún odindi oṣù mẹ́ta kó tó di pé wọ́n máa lọ. Ìdúró yìí ni wípé ọjọ́ tó kọ̀ọ̀kan ló máa lọ ó sì ní àǹfààní láti dúró sínú ilé ọkọ láti prepare fún ibi tó ń lọ. Then their period is 3 months and also for those who have not menstruated. Wọ́n wá ní bákan náà irú eléyìí ló wà fún àwọn obìnrin tí ò tí ì ṣe nǹkan oṣù. Nǹkan tó fà á tí ẹni fi ń béèrè irú ìbéèrè yìí òun ní pé wọn ò mọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀. Ní èní ìmọ̀ ìjìnlẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo obìnrin ló máa ń ṣe menstruation. Kì í ṣe kí ni kì í ṣe gbogbo obìnrin ló máa ń ṣe menstruation. Ẹni yìí believe wípé téèyàn bá ti menstruation mí ìpọ́nmọ́ kékeré ni rárá ọ̀pọ̀lọpọ̀ obìnrin. King Jasmine. Ẹ má bínú ẹ jọ̀ọ́ ọba King Jasmine. Mo ń bọ̀ Mo ń sọ̀rọ̀ láti àlífà ẹ̀kọ́ àgbà mi mọ̀ pé mo wà muted. Ẹ má bínú ẹ àlífà jọ̀ọ́. àgbà àlífà àgbà mo ń bọ̀. Ṣé rí àwọn 14.6 tó wà níbí yìí wọn ò kì í so mùgọ̀. They are here for so nǹkan tá à ń ṣe níbí yìí ó yàtọ̀ sí wípé a kò wá ń ṣeré. We are here for something serious. Ṣé rí alẹ́ tí jura lọ. Mo dẹ̀ mọ̀ wípé ó nìkan tí ẹ rí kẹ́ tó gbé program yẹn wá síbí. Now ẹ wo nǹkan tí bàbá yẹn sọ yẹn sí King James yìí wípé àwọn ẹbí wà ṣé ọmọ kékeré làwọn táwa ń bè ni. So Al-Quran yẹn ń sọ fún yín wípé nǹkan tẹ́ ká ń sìn ó ń sọ fún yín wípé àwọn tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù ó yàtọ̀ sí àwọn tí ó yàtọ̀ sí wípé àwọn tó ti tú ṣe nǹkan oṣù bọ̀ tí wọ́n ò ṣe nǹkan oṣù. Do you understand? So now ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá. It's not too higher kò le. Nǹkan tá à ń bèrè nísìnyí wípé Ọba tó mọ ẹjọ́ ṣe sùúrù sá. King Jasmine. King Jasmine. 1 minute ẹ jẹ́ kó bá land. Ọba tó lọ́mọ ẹ ní mọ̀ pa ẹ̀. King Jasmine. Ọba dẹ̀ ká kọ́ yín. King Jasmine ẹ jẹ́ kó bá land ẹni sùúrù ẹ jẹ́ kó kálukú wọn land. A máa múlẹ̀ ọkàn pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run àwọn àmì. Tí ẹ bá fẹ́ gbé èèyàn wá fún irú debate báyìí ẹ má máa irú àwọn Jasmine kò sí ìkọ́tẹ́lẹ̀ mọ́ máa fẹ́ bàjẹ́. Ṣebí àfáà kan ló wà níbẹ̀ ìsàlẹ̀ Islamic yìí. Ṣebí àwọn náà gbọ́n ṣebí àwọn náà mọ ọ̀rọ̀. We are not here to fight. Gbogbo kíni tá bá rí òtítọ́ àgbowó lé lórí náà. We are here for truth. Nǹkan tó bá jẹ́ òtítọ́ ẹ má pè lékè. Nǹkan tó bá jẹ́ èyí irọ́ ẹ jẹ́ ká pè ní irọ́. Nǹkan tó bá jẹ́ òtítọ́. Nǹkan tí àwọn arábìnrin ń sọ nísìnyí wípé ẹ wo from example sínú Bíbélì. Bíbélì sọ wípé má pànìyàn. Bíbélì náà ló sọ pé ká pànìyàn. Nǹkan tá fẹ́ gbọ́ ni wípé verse kan sọ wípé okay o nǹkan tẹ́ sọ yìí verse kan sọ bẹ́ẹ̀ o. But verse kan nínú Al-Quran náà ó tún takò o. A clear. A dẹ̀ lọ sí another topic. But ká máa wá fi mẹ́mẹ́mẹ́ don't let accept that. So alfa àgbà ẹ sọ̀rọ̀ ẹ̀yin àti Islamic
ẹ má gbé ọ̀rọ̀ yín fún màní ó máa bójú yín jẹ́. ẹ ṣe ṣáájú ká tó lọ ọba mo fẹ́ correct yín lórí nǹkan kan gbogbo kálukú náà ló lè take correction èmi á padà sọ́dọ̀ sister yẹn sìn but a bá ń sọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká máa gbé nǹkan tó wà scientific wọ̀ ṣó ti yé kò í ṣe nǹkan tí ò wà known ní scientific community páwọn obìnrin kan wà tí wọn kì í ṣe period bó ṣe wà known ní scientific community páwọn obìnrin usually tán bá ti wọ 45 ẹ̀yẹ kan ṣe menopause àwọn nǹkan 35 ni wọ́n ń ṣe tiwọn these are well known things so nítorí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn ká deny nǹkan tó jẹ́ scientific fact brother just me tí wọ́n sọ̀rọ̀ nípa páwọn obìnrin kan kì í ṣe period it is up to him láti prove ẹ̀ fún wa kán dẹ̀ fún wa ní ẹ̀rí sí gbogbo wa ò rí lálẹ́ àìrí ẹ̀rí yẹn láfi máa sọ pé òpùrọ̀ ni brother yìí tá a bá rí àlẹ́tọ̀ àti sọ̀rọ̀ náà èmi fẹ́ padà sọ́dọ̀ arábìnrin tí wọ́n ń sọ̀rọ̀ yẹn sister ẹ sọ pé Islam sọ fún wa pé a lè fẹ́ ọmọ obìnrin mo tẹ̀ fẹ́ bí ẹni tó jẹ́ Abdul Malik láàrin yín bí léèrè kò tí ì dá sọ̀rọ̀ yìí látàárọ̀ kó bá wa dá sọ̀rọ̀ yìí sí ìtẹ́kùn gbọ́ lárúbáwá ní tiẹ̀ wallati lam yahidna kí ni ìtumọ̀ kí ni lọ́dọ̀ Abdul Malik tó ń gbọ́ lárúbáwá because tẹ́ bá ń ṣe English translation àbí Yorùbá ẹ lè má rí ọ̀rọ̀ render completely so ká juxtapose àwọn verses méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn kí ni ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ brother tó jẹ́ pé àwọn lọ sílé kí òye. ẹ ṣeun bàbá mi àlífàgbà question tó dalẹ̀ béèrè so ìtumọ̀ wàláì lam yahidna òun náà ni àwọn tí wọn ti máa ṣe nǹkan oṣù látara wípé wọn kéré lọ́jọ́ orí you understand so nítorí pé tá bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n kéré lọ́jọ́ orí yẹn ẹ̀kan kevas tó sọ pé wọ́n kéré lọ́jọ́ orí ẹ mú that word tó sọ bẹ́ẹ̀ jáde. farabalẹ̀ wàláì lam yahidna ẹ jẹ́ kí n délẹ̀ náà kì í kẹ́ tó sọ̀rọ̀ so wàláì lam yahidna àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan oṣù nítorí pé tá bá sọ̀rọ̀ nípa tafsirul Quran so a ní tá bá sọ̀rọ̀ nípa Quran tá bá sọ̀rọ̀ nípa pé kí ni ìtumọ̀ nǹkan nínú Islam a máa ní al-ma'na al-istilahi wal-ma'na al-lughawi ìtumọ̀ ti istilah èyí tí Islam gbà láyé pé ìtumọ̀ tí Islam gbà lérò ilé a dẹ̀ máa ní ìtumọ̀ ti grammar pé nǹkan tí Islam gbà lérò nǹkan tí grammar like tá bá sọ̀rọ̀ nípa grammatical meaning ó wà lọ́tọ̀ Islamic meaning ó wà lọ́tọ̀ so tá bá sọ̀rọ̀ nípa verse ni pé wàláì lam yahidna àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan oṣù òun làwọn tí yẹ sí pé wọ́n ti ṣe nǹkan oṣù látara pé wọ́n kéré létò ìjẹ́ sí pé àwọn oríṣiríṣi tafsir rẹ̀ bí a ṣe mọ̀ pé innal ulama warathatul anbiya àwọn àfáà ni wọ́n jogún àwọn ànábì pẹ̀lú ìmọ̀ Islam so wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ kéékèèké tí tafsir oríṣiríṣi tọ́lẹ̀ lọ́bẹ̀ so àtàwọn àfáà oríṣiríṣi jẹ́ sí pé kódà ó fẹ́ jẹ́ ittifaq àpanupọ̀ àwọn àfáà lórí ẹ̀. Sheikh indi mudakhala ẹ jọ̀ọ́ mo ní question méjì péré fún afa Malik tó ṣe sọ̀rọ̀ yìí ṣé according to Islamic paradigm ṣé àwọn ulama haluhumul ma'sumun ṣé ma'sum ni wọ́n according to Islamic paradigm ìtumọ̀ ni pé ṣé wọn ò lè ṣé a gbà pé gbogbo nǹkan tó bá sọ òdodo ni a lè yiri ẹ̀ wò ṣé nǹkan táwa mùsùlùmí gbàgbọ́ nìyẹn according to Islamic paradigm. ok ẹ ṣe gan so al-ulama laysu ma'sumin níbàámu sí Islam àwọn olùmọ̀. ẹ bá a sọ Yorùbá ẹ bá a sọ Yorùbá. ẹbẹ́yìn náà sọ lágbáwá ń sìn so tí máa sọ lágbáwá náà mo máa tún ẹ farabalẹ̀. àwọn àfáà wọn kì í ṣe ẹni tá a ṣọ́ níbi àṣìṣe ṣùgbọ́n àpanupọ̀ àwọn àfáà aṣọ wọn níbi àṣìṣe ẹ̀rọ sáà so kí ni fífẹ́ ọmọ kékeré ẹ ṣe sùúrù ẹgbìn bọ́rọ̀ mi délẹ̀ fífẹ́ ọmọ kékeré anabi Muhammad gan practice ẹ̀ so lè rẹ̀ pé ó fi àti ìlọ sí gbogbo bẹ̀yẹn ẹ farabalẹ̀ àti ìlọ sí gbogbo bẹ̀yẹn mo ń bọ̀ ìṣe bẹ́ẹ̀ mi mo ṣáà béèrè ọ̀rọ̀ èmi mo béèrè ọ̀rọ̀ ẹ dẹ̀ ti dáhùn. ẹ jẹ́ kí n ti kàn ọ́ra ṣókí ni. ẹ ṣe bí nǹkan tí mo béèrè lẹ́ẹ̀ dáhùn ẹ jẹ́ n continue nǹkan mi ẹ ti dáhùn báwo. innal ulama warathatul anbiya àwọn àfáà ni wọ́n ti fún àwọn. àní mo ti béèrè nǹkan kan lẹ́ẹ̀kan ẹ dẹ̀ ti dáhùn pé ṣé bí a ṣe sọ pé ànábì ò lè ṣe mistake torí pé revelation ló ń gbà ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ní Islamic paradigm pé àwọn àfáà ò lè ṣe mistake ẹ sọ pé rárá that ends the argument ìyẹn ti lọ báwọn. now alas ẹni tó ẹ̀yin lẹ mú verse yẹn wálẹ̀ kan now I see you are a woman gẹ́gẹ́ bí obìnrin have you seen a case of amenorrhea. Yes sir. kí ni ìtumọ̀ ẹ̀. àwọn tí wọ́n ń get period wọn but minority obìnrin ló máa ń ṣẹlẹ̀ sí majority of women máa ń get period wọn.
ṣé ó ṣáà lè possible àbí? Only possible, absolutely. Wọ́n rán ànábì sí gbogbo ayé ni, either you are a minority or the majority. Now, tí àyà yẹn pé wọ́n kéré tán sọ lẹ́ẹ̀kan yẹn, Malik fi kún un ni kò sí níbi àyà yẹn. So, you don't restrict it to a specific subject. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ obìnrin fúnra yín, ẹ̀yin náà sọ pé case of amenorrhea wà tó jẹ́ pé obìnrin tó yẹ kó ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù tí ò tí ì ṣe. In fact, it's not only the case of amenorrhea ló lè delay kíní obìnrin. Normal physical, normal pathological challenge lè fà á. Stress lè fà á, stress lásán ó lè fà á kóbìnrin. Obìnrin míì kò tiẹ̀ ní ṣe rárá, a rí obìnrin tó ń ṣe menstruation látẹ̀lẹ́wọ́ báyìí. Go and get your facts clear. So Okay. that even ends the argument. No. Since you accept that there is a case. No. Sister, Agent respond. sister, No, sister. agent respond. Agent respond. sẹ́mọ̀ pé ẹ ti ń pa ẹ ti ń dájú òfin rú náà ẹ jẹ́ ká kánṣu ọ̀rọ̀ obìnrin ẹ lọ sí ẹ wá àkùrùkọ̀ràn míì jáde ẹ jẹ́ ká kánṣu yẹn eléyìí yóò kílíà. One more thing, Oba. Sister. Ọba àti ìṣètò ẹni sùúrù. Mo fẹ́ kí sister yẹn lè sọ̀rọ̀. Sister, mo fẹ́ kí answer question yìí pọ̀. No, àti ìparí ẹ̀. Mr. Islamic knowledge, ẹni sùúrù. Ẹ jẹ́ n response. Dẹni sùúrù náà. Okay, go ahead. Mr. Ìkan táwọn afáwa bá sọ, Sheikh. Mr. Islamic knowledge, ẹ jẹ́ n response sí nǹkan tẹ́ ń sọ. Now, number one, bring up primary anumeria, whatever you brought. Absence of menstruation. Mo mọ̀ nǹkan tó mean. Now, ṣé àwọn tó kéré náà, ṣáwọn náà ń ṣe nǹkan oṣù? Rárá. Okay, now, nǹkan tẹ́ máa ṣe ni wípé a máa ka tafsir yẹn, ẹ jọ̀ọ́ Ọba Solomon one last time lórí big screen. Because our caller call ẹni sùúrù. Mo ń bọ̀. Ẹ jẹ́ ń ṣe tán náà. Mo ṣáà jẹ́ kẹ́yìn náà ṣe bí sọ̀rọ̀. ẹ jẹ́ kó dá yín lóhùn tán tó bá ti dá yín lóhùn ẹ wá tún lésì. Okay, hold on. Now, according thank you. Now, our caller called tafsiri Ọba Solomon ṣe rí pé gbogbo nǹkan tèmi ń sọ èmi kọ́ mò ń ṣàlàyé àyà yẹn àwọn scholars tó mọ̀ jù mí lọ tó mọ̀ ju Islamic knowledge lọ àwọn ló ń ṣàlàyé ẹ̀ àyà yẹn ni ó ní the same for the young. wọ́n ní bákan náà fún àwọn ọmọ píníṣín bí ọmọ ọdún kan ọmọ oṣù kan. Who have not reached the years of menstruation. Wọ́n ní wọn ò tí ì tó ọjọ́ orí ẹni tó lè ṣe nǹkan oṣù ọmọ kékeré tó ẹ̀ṣẹ̀ bí ọmọ oṣù mẹ́ta ọmọ oṣù mẹ́rin ọmọ oṣù márùn-ún. Ẹ gbé sókè. Olówó Èkó sẹ́yìn lè dó ọmọ oṣù kan. Nínú Ìsìláàmù wọ́n lè ṣe a máa gbé jáde fún yín. Ó wà wọ́n lè mú ọyàn ọmọ yẹn wọ́n lè tọwọ́ bọ̀ lára a máa débẹ̀ a máa gbé fún yín. Ẹ jẹ́ kémi sáré parí presentation mi so that I end the kìíní. Ó yá ẹ̀ka. Ọba Solomon àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin wọ́n tún fọwọ́ sí náà so ẹjọ́ ẹ bá mi mute àwọn èèyàn. Ẹ jẹ́ kẹ́lẹ́ kan sọ̀rọ̀ tán yìí. Ẹ jẹ́ Ẹ bá wa kẹ́lẹ́ kan sọ̀rọ̀ tiẹ̀ tó ń nà. Ó yìí náà ó dẹ̀ pamọ́ ẹ̀. Ẹ bá wa mute ẹ jẹ́ parí submission mi. Ẹ ti lè sọ ẹ jẹ́ kó kàwé wọn tán. Go on. Ó yá aláwọ̀ ẹ̀. Now, only marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia. Wọ́n ní nínú ẹ̀sìn Ìsìláàmù kó fẹ́ ọmọ kékeré ọmọ píníṣín tí ò tí ì mọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì kò tí ì tó lọ lé ọkọ kò ì parí primary one wọ́n láyè gbà nínú ẹ̀sìn Ìsìláàmù. Indeed, it was narrated that there was a scholarly consensus on this point. Wọ́n ṣàlàyé pé gbogbo àgbárí àwọn Ìsìláàmù wọ́n parí pọ̀ wọ́n gbáwọ́ jọ wọ́n ní nínú Ìsìláàmù pé bẹ́ẹ̀ náà ni wọ́n ń fọ́ǹtẹ̀lù pé. Allah says. Ṣé ń gbọ́ o? Allah bó ṣe lọ yá. As for your women who have passed the age of monthly courses. Wọ́n ní fún àwọn obìnrin tí wọ́n ti kọjá tí wọ́n ṣe nǹkan oṣù mọ́. For them, the Iddah, if you have doubts, is 3 months. Wọ́n ní tí ẹ bá ń ṣe iyèméjì àti dúró fún wọn oṣù mẹ́ta ni. And for those who have no courses, i.e. they are still immature. Wọ́n ní fún àwọn ọmọ píníṣín àwọn ọmọ ọdún kan ọmọ ọdún méjì oṣù mẹ́fà oṣù mẹ́ta fún àwọn yẹn náà oṣù mẹ́ta ni. Their waiting period is 3 months likewise. Oṣù mẹ́ta lè máa fi dúró fún àwọn ọmọ ọdún kan ọmọ oṣù mẹ́fà náà tẹ́lẹ̀ fẹ́ nínú ẹ̀sìn Islam. In this ayah, we see that Allah has made the Iddah in the case of divorce of a young girl who does not have period. Wọ́n ní Allah ti dá sínú nípa Kùránì ìdá tó sọ nípa bó ṣe lè kọ obìnrin. Ọmọ ìkéré tó ti mọ̀ ọkàn náà ó sọ pa ẹ̀ bóṣù mẹ́ta náà. Because she is young and she has not yet reached puberty. Wọ́n ní torí pé ọmọ yẹn kéré ọmọ píníṣín ni kò tí ì mọ̀ kankan kò mọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì ẹ lè fẹ́ nínú Islam kẹ́dẹ̀ máa bá sùn.
This clearly indicates that Allah has made this a valid marriage. wọ́n ní Allah ti yanjú ẹ̀ ó ti parí ó ti ṣe láti pé ẹ lè fẹ́ ọmọ náà ó ti ṣe aláṣeparí ni. It was narrated from Aisha, may Allah be pleased with her, Aisha tún ṣàlàyé wọ́n ní kí ìkẹ́ àtọ̀là kan máa bá Aisha Aisha náà tún jẹ́rìí sí pé that the Prophet sallallahu alaihi wasallam ó ní Muhammadu ó yá married her when she was 6 years old, gbàm ó ní Muhammadu fẹ́ òun nígbà tóun wà ní ọmọ ọdún 6. and he consummated the marriage with her when she was 9 years old. ó ní Muhammadu dẹ̀ pàpà súpé òun nígbà tóun wà lọ́mọ ọdún 9 ó kó ìbásùn fún òun nígbà tóun wà lọ́mọ ọdún 9. And she stayed with him for 9 years. ó ní Aisha àti Muhammadu dẹ̀ jọ gbé fún ọdún 9 gbáko. Now, Oba mi, mo be ma fún mi chance kin ka second part, kin the round up. Okay. ó yá ẹ fún wọn lésì ó yá ẹ fún wọn lésì bẹ́ẹ̀. Èmi ní fẹ́ sọ̀rọ̀ ó yá ẹ sọ̀rọ̀. Okay. ó yá ẹ sọ̀rọ̀. Now, thank you very much. First of all, mo fẹ́ kí gbogbo wa understand níbi tá a jọ ń gbọ́ nísìnyí wípé the explanation by our brother in there saying ọmọkùnrin ṣin ọmọ ọdún kan ẹ rí pé ó ti ń di ẹ̀fẹ̀. Of course, that is not the true meaning of that ayah. Now, I want to say all T's that have been dotted so far, all ayahs has been dotted. What if any ayah Quran, what if for any scientific? Let's go back into history. Now, in those days, even if we are saying ọmọ tí kò tí menstruate, ayah yẹn ò sọ pé ọmọ kékeré kò síbi tó ti sọ ẹni tó bá dẹ̀ ní fact ẹ̀ bí láti gbogbo àṣewà ṣe kọ́ mu jáde. But ayah yẹn sọ pé ọmọ ọdún 6 ọba ẹjọ́ ẹ̀wọ̀n tó dájú ọba ohun tí ò bá dájú ni pé kẹ́ mediate tẹ́ bá continue láti máa dá sí a máa rò pé wà bias. Ẹ jẹ́ ká continue. No. Mi ò dá sí anything. Tó bá di total mu tiwọn náà, a máa tún béèrè question lọ́wọ́ wọn. Àbí kò yé mi ò dá sí anything. But alukoro nǹkan tó ń kà jáde lẹ́ẹ̀kan yẹn sọ̀rọ̀ nípa ọdún 6 àtọdún 9. Okay. Now, ẹ jẹ́ ká wá lọ sí 1,500 years back when Quran was revealed. Ẹ jẹ́ ká béèrè wípé kí ni age of menstruation ní gbogbo wa tá à ń sọ yìí. First of all, nǹkan tó influence menstruation ní ara obìnrin of genetic factor ó wà nínú ẹ̀. Oúnjẹ tí wọ́n ń jẹ ó wà nínú ẹ̀. Then bí wọ́n ṣe dàgbà. Kí lẹ wí? Environment, region. Environment. Ó wà nínú ẹ̀. So ẹ jẹ́ ká wo nǹkan tá à ń jẹ láyé sìn àti nǹkan táwọn ọmọ yẹn ń jẹ ń gbà. I'm just giving us an open analysis. Ní ayé ìgbà yẹn, definitely age of menstruation in those days, minimum tẹ́lẹ̀ anybody can go on Google, ChatGPT or whatever. Minimum tẹ́lẹ̀ rí nígbà yẹn was between 16 and 17. So the ayah referring to ọmọ tó fẹ́ at the age of 17, but tí kò tí menstruate, and like one of my brothers said, all inclusive lọ́rọ̀ Al-Qur'an kò yọ ẹnìkan kan sọ́tọ̀ àìwá bá a mọ̀ wọ́n wá fẹ́ ọmọ at the age of 17 but kò tí menstruate, eventually divorce wá fẹ́ wáyé. Yours is also included. Nílẹ̀ Yorùbá láyé ìgbà yẹn náà aṣá ní nǹkan tá ń pè ní ìyàwó àbẹ̀tẹ́lẹ̀. Ìyàwó wo là ń pè lábẹ̀tẹ́lẹ̀? Ọmọ tá ti fẹ́ ahead of time. So ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, so ó ti jẹ́ culture, ó jẹ́ norm láyé ìgbà yẹn. Láti títí dé ní tá ń sọ̀rọ̀ yìí àwọn kan ṣì ń practice ẹ̀. So it's a norm láyé ìgbà yẹn. Kì í ṣe menstruation ni wọ́n fi ń determine ṣọmọ tí ń lọ lé ọkọ. Maturity and the look, I understand, which tó jẹ́ pé tìgbà yẹn yàtọ̀ sí tìǹ, the kind of maturity they used to have, high, but menstruation would always delay due to environment, genetic factor, and the kind of the consumption. So when you talk about ọmọ tó ń ṣe menstruation, we are not talking about ọmọ kékeré, ọmọ pínísí, far from it. We are talking about ọmọ tó ti dàgbà. But for those factors, tí kò tí rí menstruation, so Islam will support ká fẹ́ ọmọ kékeré. I'm fún yín ní kíní. I've quoted so many things. Ṣẹlẹ̀ mẹ́rin yẹn wá sórí screen bẹ́ẹ̀ mi náà ṣe gbé tèmi wá sórí screen. I have quoted ẹni sùúrù sà. I have quoted wọ́n ti fún yín ní àyà Quran, wọ́n ti fún yín ní scientific factor. Ẹ tún bẹ̀rẹ̀ pé ká mẹ́rin wá. Adẹ̀ tún sọ ń sìn pé eléyìí open factors tí gbogbo wa lè rí. Ẹ lọ sórí ChatGPT, ẹ lọ sórí. Ẹ mention ní age 17. Ṣẹlẹ̀ mẹ́rin yẹn wá nǹkan tí mo bí nìyẹn. Mo ní ká lọ sórí ChatGPT. No evidence, no problem. No, we have evidence. I've just given you one. Thank you. Ṣé kí fún wọn ní àbí wọn ti ṣe tán? Tọ́ bá ti ṣe tán. King just me. Tẹ́ bá ti ṣe tán bí a kì í ní sùúrù náà kẹ́ fi ṣe tán.
papọ̀ mọ́ nǹkan tí kò sí wàhálà ẹ ṣe àti ìṣetán àti ìṣetán. ẹ ó yá ẹ ṣe tán tó dà máa lè fèsì lórí ẹ̀. ẹ ṣe àkọ́kọ́ mo sọ lẹ́ẹ̀kan yẹn nígbà tí mo gbé scientific evidence wọlé ọba Solomon try láti máa sọ fún yín pé mo wá máa ń ṣe ipa àkà ẹjọ ọba Solomon you are a moderator ẹjọ ẹ moderate nìkan. King Jasmine salaam alaikum. King Jasmine ṣé ẹ fẹ́ dáhùn question àbò fẹ́ bá mi sọ̀rọ̀. King Jasmine ẹjọ ẹ jẹ́ kí n take floor láàrin ká má fi pẹ́ lórí ọ̀rọ̀ ṣá lè fi ọmọ kékeré àbá lè fi ọmọ kékeré yìí jù right. Máa dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ sister tí wọ́n sọ̀rọ̀ yìí because I believe that páwọn ẹlẹ́bọ ní question tó pọ̀ tán fẹ́ béèrè lọ́wọ́ wa. Quran ní specific place tó ti instruct wa pé ká fẹ́yàwó àbí nínú Quran ṣe mọ̀ ipò wà ń bẹ̀. Ṣé sister yẹn wà ń bẹ̀? Ẹ máa sọ̀rọ̀ yìí lọ́wọ́ ń pọ̀. King Jasmine ẹ bá gbé sójú screen Suratul Nisa verse 4. Suratul Nisa verse 4. Ẹ jẹ́ bá gbé so kákan fi yẹn ká sí ọ̀rọ̀ yìí nílẹ̀. Ibi tí mo fẹ́ lọ gangan ni kọ́nṣe verse 4 fankihu ma taba lakum minan nisa. Ẹ bá mi lọ sí bẹ̀rẹ̀ ẹjọ́. Verse 3. Verse 3. Okay, ó yẹ ẹ bá mi kà jáde fún wọn. And if you fear that you will not be justly with the orphan girls. Tí ẹ bá rò wípé ẹ lè má lè ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ òrukàn. Then marry those that please you of other women. Marry those what? That ẹ fẹ́ àwọn tó bá wù yín nínú àwọn obìnrin. 2 or 3 or 4. Ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ mẹ́rin. But if you fear that you will not be just, tẹ́ bá wò pé ẹ lè má lè ṣe déédéé láàrin wọn, then marry only one. Ẹ fẹ́ ẹyọ kan péré. Sister tí wọ́n ń sọ pé Islam permit wa láti sọ wípé láti fẹ́ ọmọ kékeré. This is the Quranic text tó ń fún wa ní direct injunction lórí pé ká lọ fẹ́yàwó. Ẹ sọ fún mi níbo lẹ ti rí ibi tí Quran ti direct wa pé ẹ fẹ́ àwọn ọmọ kékeré. Ṣẹ́rí pé ẹni sùúrù sister akẹ́ tó dáhùn ẹ máa ní ìdí tí verse yìí fi máa járọ̀ yìí ni pé instead àtàmọ́ this is a direct injunction from Allah. Go and marry. Ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ mẹ́rin. Tí ẹ bá fi wípé lè ṣe déédéé ẹ fẹ́ ẹyọ kan. Sister, Quranic verse tó ń kọ́ wa bá ṣe fẹ́ yàwó lélẹ̀ àti irú nǹkan tá a lè fẹ́. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn èèyàn sí. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe sí ni pé ẹ sọ fáwọn èèyàn point blank. Kí ni Quranic verse tó sọ pé ẹ̀yin Mùsùlùmí ẹ lè fẹ́ ọmọ kékeré? Ni mo fi hàn yín yẹn but ẹ refuse ẹ mo dẹ̀ gbé tap sí ẹ wá ẹ ní sùúrù ẹ jẹ́ ń sọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ bí mi question relax. Mo fún yín ní opportunity mi sister ẹ ní sùúrù tí yẹn bá le jù fún yín ẹ jẹ́ kí n mú rọ̀ fún yín ká padà sórí verse tẹ́ sọ. Okay mo fẹ́ bí yín question. Mo mú verse kan wá lẹ́ẹ̀kan mo ní kẹ́ ẹ juxtapose láàrin verse tẹ́yìn mú wá àtẹlẹ́ tí mi mú wá kẹ́ ẹ wò níbẹ̀. Ẹ wo tí Quran sọ nínú verse àti tó ń sọ níbí wallahi lam yahidna àwọn tí wọn ò menstruate. Ẹ compare pẹ̀lú walladhina lam yablughul hulma. Ẹ gbé words méjèèjì sentences méjèèjì ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn side by side kẹ́ translate ẹ kí gbogbo àwọn èèyàn gbọ́ yín. Sister, that should not be hard. Ẹ jẹ́ ń béèrè one simple question. How old ni Aisha nígbà t'Ànábì fẹ́? No, just me. You've already spoken. Ẹ jọ̀ọ́, ẹni sùúrù Ali Fagba. Ẹni sùúrù now. Now, Ali Fagba. Ìgbà tí Ànábì fẹ́ Aisha, how old was Aisha nígbà t'Ànábì fẹ́? She was 6. Is a 6-year-old a child or an adult? It depends on the season and the time. This is scientifically known. And Ali lost his source gbogbo wa jọmọ. Gbogbo wa ṣá believe nínú United Nations. United Nations is not a Muslim organization. Sister, kí ni age of puberty lọ́dọ̀ United Nations worldwide? Answer my question first. A 6-year-old, is it a child or an adult? It can be depending on the environment and the season. Okay, ẹ jẹ́ ń gbé hadith wá ká wò bóyá ọmọdé àbí àgbàlagbà ni Aisha. 1 2 3 4 5 6 ó ga ọ.
Now, I have a comment. Nígbà tẹ́ ń gbé àdìsí wa lọ́wọ́, I have a comment. Number one, ayàtẹ̀ wù yìí. Nínú Islam, your question is kí ni age of consent. Nínú Islam, a ní nǹkan tó ń pè ní marriageable age, and that is the age of poverty, not 18, 20, 22. Tí obìnrin bá ti ṣe nǹkan oṣù nínú Islam ló ẹ ṣe sùn ẹjọ ṣe sùn. So Tobi, according to the Ọlọ́run sọ pé until they reach marriageable age. Mi bọ́ ẹjọ Sheikh Khalifa gbà ó dàpọ̀ network. Okay, mo wà ń bí pẹ̀lú yín. All right, sir. Only until they reach marriageable age. Ìtumọ̀ pé nínú Islam, a ní age kan tí yàn máa marry. And òun ni hadith Ànábì Muhammad sallam tẹ́ gbé wálẹ̀ kan. And tẹ̀síù tẹ́ gbé wálẹ̀ kan yẹn gbọ́yé ni o. Wọ́n sọ pé a lè fi ọmọ bọ́. Eléyìí dàbí ìyàwó àbẹ̀tẹ́lẹ̀. Ànábì sallam fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Àmọ́ kò tí ì lọ sí ilé ọkọ not until ìgbà tó pé 9. At the age of 9, ó ti reach age of puberty. Yes, I can give it to you. Yes. I can give it to you. Ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀? Ó yẹ ẹ bá ń gbé ní ọsọ ẹ bá ń gbé alas ẹ bá ń gbóbi yẹn síbi sùn padà. Ẹjọ́ mo Tẹ̀sí ìtẹ́gbó wálẹ̀ pọ̀. Ṣé mo lè sọ nǹkan kan? Ṣé mo lè sọ nǹkan kan? Ìsọ́nà ẹgbẹ́ ṣe sùn. Tẹ̀sí ìtóbi yẹn gbó wálẹ̀ kan ó yẹ gbé síbẹ̀ padà. Ibi tẹ̀sí consensus of scholars sọ pé wọ́n lè fi ọmọ kékeré ẹ bá gbé síbẹ̀ padà. Okay, so Adif tèmi fẹ́ gbé wá nìyí. Sahi. No, Ejen Kyle because me come cut us here. Please, gentlemen, any suru. But then you sorrow me interjecting, ejo, respect. It's so petty shit on now. Okay. Let's go. Let's go. Thank you very much. Oh my gosh. Magbewa, can you just relax, please? Magbewa. Sahih Al-Bukhari 6130. Thank you. I used to play with dolls in the presence of the Prophet. Aisha ló máa fi bèbí onígi àwọn bèbí kékèké wọ́n máa fi ń ṣeré mọdé. And my girlfriends also used to play with me. Ó lóun àtọ̀wọn ọ̀rẹ́ wọn ọmọ kékèké àdúgbò wọn jọ máa ń fi bèbí onígi yẹn wọ́n máa fi ń ṣeré mọdé. When Allah's messenger used to enter my dwelling place, ó ní tí Muhammadu bá dé tó bá fẹ́ wọlé kanlẹ̀. They used to hide themselves. Ó lọ àwọn ọ̀rẹ́ Aisha àwọn wá lọ máa sá pamọ́ àwọn ọmọ kékèké yẹn. But the Prophet would call them to join and play with me. Muhammadu máa ní ẹ jẹ́ káwọn ọmọdé wá ẹ máa bọ̀ ẹ jẹ́ kájọ ṣe pọ̀ ẹ lè jẹ́ mẹ́rin ẹ lè jẹ́ márùn. Now, about Solomon, pay attention to this part, right? Only the playing of dolls and similar images is forbidden. Nígbà náà, wọ́n dẹ̀ máa fi bèbí onígi ṣeré èèwọ̀ ni. But it was allowed for Aisha at that time as she was a little girl. Àmọ́ àyè gba Aisha tó ló jẹ́ ìyàwó Muhammadu ó dẹ̀ jẹ́ ọmọ kékeré pínísí nígbà náà ọmọ kékeré. I haven't finished. Can you guys just mute? What's your problem? I've not finished. Now, but it was allowed for Aisha at that time as she was a little girl. Wọ́n gbà kí Aisha máa fi bèbí onígi yẹn ṣeré nígbà náà ọmọ kékeré dẹ̀ ní Aisha ọmọ pínísí. Not yet reached the age of puberty. Aisha ò tí ì tó nǹkan kan kò tí ì mọ́wọ́ tún yàtọ̀ sọ́wọ́ òsì kò tí ì tó ẹni tó lọ́kọ dípò kó fẹ́ lọ lé ọkọ gbàm. Case close. Brother Islamic Knowledge. Ẹ dúró ẹjọ́. Ẹ jẹ́ ká padà. Ẹ dá padà sójú screen lọ sister. Malik Musa. Edro, Brother Islamic Knowledge. Ẹni sùúrù kẹ́ tó bí wọ́n, ẹ jọ̀ọ́ mo fẹ́ bi sister yẹn ní nǹkan. Sister, ṣé mo orúkọ bàbá Aisha? Bubakar. Báwo ló ṣe jẹ́ sí Prophet Muhammad? He was one of the companions of Muhammad. Was he just a companion or the closest friend? I don't know, friendship, whatever. I know he was close to Muhammad. But we know he was very close to Muhammad. Absolutely. So in this hadith there recites, did Aisha said she was married to the Prophet at this time? Or is it wrong for a friend to visit a friend? Is that your point?
The hadith that mentions the marriage of Aisha is Sahih al-Bukhari 5134. That's not what this I'm asking. one. Hadith Tekai, in which part of it did Aisha say she was married Hadith to the Prophet at this time? Hadith was to show that Aisha was a little girl. Where was she staying? Was this in the house of the Prophet or the house of his father? Sahih Bukhari. These are this that you just Bukhari. Don't ask me. Pretend. Hadith. A point to be Aisha upon what the Prophet. Sister, you have to prove it. I have to. Sister. Yes. Sister wa. Nǹkan tó wà nínú bracket yẹn tó wà níbi the playing with the dolls títí dé ìgbẹ̀yìn yẹn ṣé ara àdìfì yẹn ni. Kí lẹ mean? Àní nǹkan tó wà nínú bracket ìsàlẹ̀ yẹn ṣára àdìfì ọ̀hún ni. Èmi kọ́ mo kọ hadith, mo ti kà á fún Malik Musa ẹ̀yin gbọ́ lárúbá tí ṣé nǹkan tó fi sínú bracket yẹn the playing with the dolls tí tó fi dé ìgbẹ̀yìn yẹn ṣára àdìfì ọ̀hún ni. Ní nǹkan tó wà níbi bracket yẹn. Ṣára àdìfì yẹn ni níbi lárúbáwá yẹn. Gbogbo nǹkan tó wà níbi hadith yẹn ni hadith yẹn sọ̀rọ̀ nípa ẹ̀. Irọ́ àní nǹkan tó fi sínú bracket. Ohun tí wọ́n kà nínú bracket lóyìnbó. Tó wà nínú mátìmù hadith yẹn àbí commentary ẹni tó kàn sọ̀rọ̀ lásán. Ṣé fẹ́ ka lárúbáwá yìí? Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kó dáhùn. Òun kọ́ lárúbáwá ń tiẹ̀. Ṣára àdìfì. Wọ́n dàbí ní kẹjọ́ máa bọ̀ wá pẹ̀lú iná nìyẹn so that you can read and translate. Islam ẹ farabalẹ̀. Nǹkan tá à ń sọ ń sìn ní wípé. Ẹ tí ì dáhùn. Ẹ kọ́kọ́ dáhùn náà. Nǹkan tá à ń sọ gangan. Nǹkan tá à ń sọ ní. Àní inú nǹkan tó wà nínú bracket ní èèbó yẹn. Ṣára nǹkan tó wà nínú àdìfì yẹn ń pinlẹ̀ ni àbí commentary ẹni tó kàn sọ̀rọ̀ lásán ni. Kí ni nǹkan tí wọ́n fi sínú bracket yẹn? Láti the play with the dolls and similar images is forbidden. Ṣó wà lára àdìfì yẹn? Ó wà bí hadith yẹn wípé ó ṣe ní náà ó ní sọ wá. Irọ́ kì í ṣe. Ó yá ẹ̀ka jáde. And similar images is forbidden. Ẹ̀ka jáde ńlá rúbá ń bẹ̀. Ẹ̀ka. Yal'abna ma'i. Ó ní àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣeré pẹ̀lú mi. Òkèlè ń kà yẹn rárá òkèlè ń kà yẹn. The playing with the dolls and similar images is forbidden, but it was allowed. Ẹ má parọ́ náà. Ó kí lẹ fẹ́ fi ìyẹn ò sí nínú. Àníṣó wà ń bẹ̀ kọ́kọ́ dáhùn. Ẹ kàn ká jáde là ń bí. Kí la fẹ́ lò níbi hadith yẹn gangan? Àníṣó wà ń bẹ̀ nǹkan yẹn ṣó wà ń bẹ̀. Wípé ká fi àwọn nǹkan tó ní alákòó. Nǹkan tí mo béèrè clear ẹ má yí. Nǹkan tó wà níbi bracket yẹn the playing with the dolls and similar images títí dé sàlẹ̀. Ṣé ó wà níbi àdìfì yẹn fi lásùn? Ṣé kò sí mbẹ̀ wípé wọ́n fi nǹkan ṣeré ni? Àní ṣé ẹ kọ́kọ́ dáhùn náà. Kí ló wà níbi àdìfì sọ́sẹ̀? Àní ṣé wà níbi Assalamu alaikum. Islamic knowledge. Assalamu alaikum. Brother Oladele. Ẹ jẹ́ ká end the topic yìí ṣe bí. Ohun tí mo fẹ́ ká ṣe yìí. Sister kan sọ̀rọ̀ yẹn. Just one more time, sister. Won't tell something nínú hadith teka yìí. Ẹ point out sí mi. Ibi tí Aisha ti sọ wípé ní time sí nǹkan ṣẹlẹ̀, she was married to the prophet. Nǹkan tá à ń sọ, okay, éèjì wo ni Muhammad fẹ́ Aisha? Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yìí. Ẹni sọ̀rọ̀, ẹ má fi ẹ jẹ́ kí sister yẹn dáhùn question tán ni wọn. Ẹ ká hadith yìí, sister. Was prophet married to her when this event took place? No. That's not even the bone of contention. Ọba Solomon tí mo wá ti lè sọ̀rọ̀ ń sìn ni Allah wife ẹ ṣó fatuwa yẹn ẹ jọ. Ẹ ṣó fatuwa mi ìmọ̀ bí ọgbọ́n wá ti lè sọ̀rọ̀ ń sìn ṣẹ́gẹ̀. Ẹ ṣó fatuwa yẹn kàkà. Ẹ ṣe oya let's go Allah wife. Allah wife oya ẹ̀ka ẹgbẹ́ òsókè let's go. Question. So this is fatwa. Ẹ dúró. Allah wife ẹ̀ka lọ ẹ̀dúró oya Allah wife let's go. Sorry topic ẹni sùúrù ẹkọ ẹni sùúrù. Náà ni Allah wife let's go. But question tí mo béèrè ẹ̀ dáhùn ẹ̀kọ́ wégbé Allah wife oya. Islamic knowledge. Islamic knowledge. Islamic knowledge. Question ẹ máa gbọ́ mi sister. Question tí mo fẹ́ béèrè mẹ́ta ni. Mo béèrè ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀ dáhùn ni mi ò tí ì ṣe mú. Islamic knowledge. Ẹ mọ̀ nǹkan tá à ń ṣe ní ìsìn. Semantics lẹ́ ń ṣe. Ẹ jẹ́ ń bí yín nínú Islam. Ẹni tó bá ti reach puberty. Ẹni sùúrù, you're playing semantics. Oh, can't have too many shouts.
Salam alaikum. Ẹ dákun ẹjọ́. Ẹ má bínú ẹjọ́. Allah wife, oh yeah, let's go. Is marriage with a breastfeeding girl permitted? Wọ́n ní kí wọ́n lè fẹ́ ọmọ tó lọ́wọ́ nínú Islam. Ó yá. Salaam alaikum. Is Salaam alaikum. Salaam alaikum. Allah wife, let's go. Oh yeah. Question is marriage with a breastfeeding Wọ́n ní ọmọ tó ń mú wọ́n lè fẹ́ nínú Islam. Let's go. This is getting too chorus. This is getting too chorus. Allah wife, oh yeah. No, Allah wife, let's go. Oh yeah. Fatwa 111933. Wọ́n ní ọmọ tó ń mú yàn, wọ́n ní ṣé wọ́n lè fẹ́ nínú Islam. If so, is it allowed to derive sexual pleasure? I can't do this. I can't do this. No. This is Allah's wife, hold on. Allah's wife, hold on. This is not mature. Olowo, hold on. Allah's wife, hold on. Let me ask you a question, Allah's wife. Ẹ sure wípé ẹ capable láti defend the content kà fáwọn ènìyàn. Yes, sir. Ẹ̀yin àfa àtẹwà sí ẹ sure pé ẹ capable láti defend the ẹ̀sìn. Ben, yes. Because the reason why I'm asking all this question is that ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò le rárá. Nǹkan tó ń kà jáde yìí kì í ṣàwọn ló kọ́, kì í ṣẹ̀yin lẹ kọ́. Nǹkan tẹ̀yin kà jáde kì í ṣẹ̀yin lẹ kọ́, kì í ṣe àwọn ló kọ́. Now, tí èèyàn bá sọ̀rọ̀ sílẹ̀, gbogbo àwọn tó wà ní comment section tí wọn ò di, wọ́n mọ irọ́, wọ́n mọ òtítọ́. Anybody ò lè sọ irọ́ dòtítọ́ níbí yìí. Anybody ò lè sọ òtítọ́ di irọ́ níbí yìí. Gbogbo alámọ̀ nǹkan tá ń ṣe. So now, nǹkan tó ń kà sílẹ̀ yẹn, tẹ́ bá ti mọ̀ wípé ẹ ò lè defend ẹ̀, ẹni ẹ ò mọ̀ nípa nǹkan tó ń kọ yẹn, because ìgbà tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan wípé ibi tó ń bracket yẹn pé sára ẹ̀ ni, ṣé ká gé kúrò ní ká má kà á mọ́. Now, nítorí pé kò sí lára ẹ̀, nítorí pé kò sí lára original láyé. ẹ jẹ́ kí land. Islamic knowledge. Ẹ jẹ́ kó bá sọ̀rọ̀ ẹjọ́. So now, ṣé kò gbé kúrò ìgbà tó bá sí lára original kí ni reason tó fi kọ síbẹ̀. Tó bá wá sí níbẹ̀ mo gbà, but àwọn tó kọ síbẹ̀ wọ́n fẹ́ kí nǹkan tó wà lókè yẹn kó yé àwọn ènìyàn dáadáa náà ṣe kọ sísàlẹ̀ àti pé pẹ̀lú àti pé kò pẹ̀lú is explanation. Nǹkan tá so now ẹ ṣàjẹ́ kan dáhùn question wa so now ẹni sùúrù bóyá ó wà lára ẹ̀ àbí kò sí lára ẹ̀ ìyẹn ò kàn yín mọ́ àwọn tó wà lára ẹ̀ tó ń gbọ́ wa. ẹni sùúrù sà. bracket yẹn ṣe báwo ni bracket yẹn ṣe ní ṣe pẹ̀lú bọ́tà. àní tó wà lára ẹ̀ just answer the question. ẹni sùúrù brother Islamic knowledge. Salaam alaikum brother Islamic. Ẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí. Ẹ jọ̀ọ́ ẹ listen to sí mi. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Islam ṣe ń gbọ́. Ẹ jẹ́ kó bá sọ̀rọ̀ mo tún fẹ́ ká ṣe henceforth. Ẹ jẹ́ kí ẹ̀yin tá jẹ́ Mùsùlùmí, ẹ dákun ẹ jẹ́ ká make sure pa wa in order. Ṣé get. Ẹ jẹ́ kí ọba sọ̀rọ̀ wọn tán. Anybody tó bá sọ̀rọ̀ henceforth ká gbìyànjú ká má interrupt anybody mọ́. Then mo fẹ́ sọ nǹkan kan ọba bẹ́ẹ̀ ṣe move forward yẹn. Ọba bẹ́ẹ̀ ṣe move forward yẹn mo fẹ́ sọ nǹkan kan. Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ ń bí majorly àárín nǹkan méjì ló pín sí. Theology àti moral ṣe ti rí nísìn. Ẹyọ kan pé la ṣe ń discuss is which is a question of morality. Tó bá ṣe pé àwọn ẹlẹ́bọ bá decide wọ́n pé àwọn fẹ́ point out pé wà nínú ìwé wa pa lè fẹ́ ọmọ kékeré táwa dẹ̀ insist pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ ṣe rí láàrin yẹn wọ́n lè disagree wípé àwọn ò gbà sí wa lẹ́nu káwa náà disagree pẹ̀lú wọn pé ohun tẹ́ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká move forward lórí yẹn. It's just one of many questions tó yẹ pé wọ́n ní ohun tí wọ́n ń sọ nípa Islam pé ẹyọ kan lélẹ́yìí a ní kí wọ́n prove ẹ̀ àtàmọ́ là ń rí bọ́ kò sí problem ọba tẹ́ bá ti sọ̀rọ̀ tán ẹ jẹ́ ká mú sórí question mi tán bá ní. Okay, ẹ ṣe ń gọ sà but kò ní dá kí gbogbo wa wà níbi látẹ̀kan kí ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe kó má lórí kó má ní dì. Bẹ́ẹ̀ni. Because the reason why tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé now tí wọ́n bá sọ̀rọ̀ kan tẹ̀yin bá sọ wípé ẹ ò agree kì í ṣe ẹnu lẹ máa fi sọ Quran lẹ máa fi sọ àbí hadith tí ẹ̀yin bá sọ tí àwọn bá sọ ọ̀rọ̀ kan tí ẹ̀yin bá sọ ọ̀rọ̀ kan táwọn bá sọ pé àwọn agree hadith àbí Quran náà máa fi sọ kì í ṣe ẹnu. So now ó yá àfa Islamic knowledge ó yá ẹ continue question yín ẹjọ́ tó bá ti béèrè question lọ́wọ́ yín ẹjọ́ ẹ dáhùn ní ẹyọ kan aláṣẹ aláwa ẹ dáhùn lẹ́ẹ̀kan. So sister mi ẹjọ́ mò ń bọ̀ ẹjọ́ mò ń bọ̀. mo máa yọ máa nìyí o gbogbo argument máa end. mo máa yọ bàbá yìí dànù o. Gbogbo argument máa end yìí sìn sister mi
Islamic ó yá continue question. Why tell threatening? Why tell Torí wípé pariwo lé wa àwọn just me any sọ̀rọ̀ Islamic knowledge ẹ continue. Baba just me ayakunla. Gbogbo argument ma end nsìn. Ẹ jọ̀ọ́ sister mi as a woman kí ni age of puberty gangan? Then who gave that standard? Age of puberty ó máa depend lórí ibi tẹ́ wà. For example, where I live, age of decision making and blah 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 is been set to be 18 years old. And science lama fin determine there. O man study agbari human being. O man study the development of the body. O man study gbogbo especially agbari because mental capability are very important. Láti make a decision. So 18 ni. So ṣé mo lè bi yín nínú Islam kí ni age marriage tẹ̀yin? Emma gbọ́. 18 tẹ́ sọ yẹn, who gave that standard? Ibo lẹ ti rí our humans la determine through science and research. Àti rí pé tẹ́ bá bọ́mọdé sùn, ó máa ní sùúrù, ó máa ń fún wọn ní fistula. Àti rí pé tẹ́ bá bọ́mọdé sùn, ó máa ń fún wọn ní trauma in life. So àwa mọ̀ better ju Allah lọ. I decide pé okay o, a fẹ́ ọmọ kékeré mọ́ o, a máa fẹ́ àgbàlagbà. Ṣé àrọ́mọ tó wà less than 18 tó ti marry legally? Not ní ibi tẹ́mi wà, no. Ó lè ṣẹlẹ̀, mi sọ pé kò lè ṣẹlẹ̀. Níbo mi ńkọ́? Absolutely, ó lè ṣẹlẹ̀. Good. Now, tó bá wá jẹ́ pé society kan wà ńgbà kan tó jẹ́ pé their standard is different. Are you to fault them? Me need láti respect the PDF. Tó bá jẹ́ pé standard one ni, I don't need to respect PDF. That's 10 PDF. After years after nìyẹn. You won't be talking about PDF and going back as far back as 1,400 years ago. No, PDF no lo ma jẹ because tẹ́ bá wò any sùúrù tẹ́ bá wò. I ask the question, down question yẹn. If there is a society tó jẹ́ pé when they were around, the standard, they were comfortable with their standard. Should you fault them? The reason as to why Abubakar were comfortable, they were not comfortable. Let me answer. Let me answer. They were not comfortable. Oh my gosh. You know, Farabale, be me question again down. Let me answer. Mo ń bọ̀. Question me clear so that ẹ ní lè lọ síbi lọ sọ́hun. Ẹ ti sọ pé àwa èèyàn là ń determine. If we now go back to as 1,400 years ago, àwọn èèyàn tó wà ń bẹ determine nǹkan wọn. There is no single person who faulted the Prophet sallallahu alaihi wasallam pẹ̀lú marriage tó ṣe. Should you come back 1,400 years later to fault them? Yes. You know why? Because Eyinle Prophet is the best example for Islamic all humanity. Islamic knowledge. Let me finish. You cannot keep speaking Islamic over me. Let me Can come I in finish here. the question? Let them bury me. They're down. Then talk over me. Let me finish. Now, let me finish. Brother Hello? Oladele, Let me finish. I'm speaking. Emilo Bini question. No, Emilo Bini question. Let me finish. Yes, Thank you very much. Now, number one, the reason as to why we can condemn this today is because Eyinle claim that Muhammad is the best example for all humanity. Muhammad, let me finish. Muhammad sallallahu alaihi wasallam does not expire. You as Muslims, you have been told to try and copy tele or no anobi, which is the sunnah of the prophet. So Tebakwe, somebody need the best example for all of humanity. It doesn't expire 1,400 years ago. It means when 2026 anobi is still the best example. Ode fair mokekere, and we don't want that in our society. Thank you, sister. Shetidele. Thank you. Sheikh Ali, can I come in now? Sister, Prof, any suru. Afekoro itansi. Sister, ẹ sọ pé èèyàn lè determine pé 18 ni best age of marriage, abi, right? Àwọn èèyàn ló determine age of consent. Yes. Ẹ̀yin wo lẹ suspect? Is it the whole world or is it just you? Because mo ní evidence against yín pé you decide lórí nǹkan yẹn. To be honest, most times ó máa ń wá objectively, tá bá rí ẹni sùúrù. Oh my gosh, this is one thing I don't like. Ẹ máa bi mí question, tí n bá wá ń sọ̀rọ̀, ẹ wá interrupt. It's so rude. It's okay, sister. Please, it's not okay. Don't patronize me. Control yourself. When you ask me a question, let me answer. It's enough with the quiz English. Go ahead and answer the question. Now, question temi being a run away from it. Mo ṣì bí yín ṣe child marriage wà nínú Islam. Àti gbé àpẹẹrẹ wá fún mi pé ànábì.
So why did Anobi marry 6 years old? Sister, nísìnyí ṣé ẹ máa bá mi gbé screen yín wá padà. No, answer my question. Tikoba allowed. Why did Anobi marry 6 years old? Sister, no, she didn't marry a kid. And I'm going to prove you wrong using your own tool that you depend on. Show us your screen now, sister, if you are honest. Show what? What do you want me to show? Your screen. My screen is up. Can you not see? Okay, can you type on Google as we speak? Okay. What is the age of puberty for a woman today, according to UNICEF? Okay, 1 second. Type it. Let everybody read. It's not in the past, your present days. According to UNICEF. According to UNICEF, what is the age of puberty for a woman or for a girl? Okay. According to UNICEF, puberty generally occurs between 10 and 16 years of age. Okay, show more and read further. Click show more and read further. Okay. Anything to defend? No, there's not. Just read. Okay. There's no need to badmouth us. No, it's not bad mouthing. You are defending. Go ahead, read further, sister. So, where do you? Don't command me. You asked me to read nicely. You can bring your own sources if you want. Don't say just read. Don't command me. I'm not your wife. I'm not your sister. I'm not your mother. Thank you very much. Sorry. Forgive my manners. Go ahead and read I forgive your terrible manners. Now, definition of adolescence. Go on, just read all those 3 bullets. Okay. The 3 bullet points. Definition. Read it out, sister. I'm not talking to you. Stop. Let her read. Let her read. Let her read. Definition of adolescence. UNICEF defines overall adolescent period, which indicates the onset and progression. Listen to the word. The onset and progression of puberty as the ages 10 to 19. Puberty involves rapid growth and sexual maturation. Variability. While 10 to 16 is the general range, some sources indicates that for girls, it can or often begins between the age of 8 and 13. And for boys, it's between the ages of 9 and 14. So thank you so much, sister. Wait. Let me ask. Nígbà tí wọ́n fẹ́ ọmọ Muhammadu fúnra rẹ̀, ìyẹn Amina, kí ni Muhammadu sọ? We'll come back there. Let the sister answer our own question. Ẹjọ́, just help me sọ̀rọ̀ látàrí dákẹ́. MS Baba, don't interrupt us. Let the sister finish what she started. I've finished already. You sit back, MS Baba. MS Baba, you've been taking a back seat since and continue to do that. Let her finish what she started. Let her finish. My interrupt. Ọ̀rọ̀ ẹ ti fẹ́ dàrú mọ́ yín lọ́wọ́ nsìn. There's no escape for you today. Let her read and interpret for us. Let her read and interpret. She's been saying nobody should speak. Let her speak. Nobody is interrupting her now. Let her go ahead and translate what she just recited. Go ahead, sister. You know a lot of points in English. Translate what you just read according to the unit.